Africa Content TV. Oni di kaka vite rekwete ori e ni ka koro vite ba kan na to ba ti foju wo pe to ba te bayi straight o le lo boy se bayi de gbe owo e ko fi se because to ba ti vote ti o ba ti void o ibo e wulo apoju e bi gba te yin o ti bo e jo to return on e ma ya ka je ki do wa void ka mo ju to iwe yi na sin wa kun fun wa ka na tun ma fi ba won yan soro o ba won yo ta npe ka ba won soro awon to wonu keke wa awon to wonu atara wa ka je ko bi o mo to wa fun ti wa mo ka de ri pa pe awon eyan kan jade lopo ya tunu lati wa dibo olorun gba fun wa o ba mi ku exercise lu ku a fe fun gan to wa lori duro ele keji gbogbo wa to ba mo ko ni voters card lowo to ni lowo nbi mo ni nkan to fe fun special to ba ni lowo o to ni lowo nbi so wa ni re Atlas.